Olajide Lishoa ìlàpẹ́jùbà iṣẹ́. Olurotimi Lishoa ìlàpẹ́jùbà iṣẹ́. Ayé tíjọ́ jíjẹ wẹ́mẹ̀ àrẹ̀yìn. Wọ́n ti ṣọdún níwọ̀dẹ̀ aṣùmọ́dún o. Ìní Olajide Lishoa ìlàpẹ́jùbà iṣẹ́. Olurotimi Lishoa ìlàpẹ́jùbà iṣẹ́. Ayé tíjọ́ jíjẹ wẹ́mẹ̀ àrẹ̀yìn. Wọ́n ti ṣọdún níwọ̀dẹ̀ aṣùmọ́dún o. Ọdọọdún lè láìsàn lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Wà á tẹ̀lé pẹ́ nínú àlàáfíà ọ̀ra. Dídùn dídùn lulẹ̀ olóyin. Wẹ́mẹ̀ àmọ̀ kóró. Olajide Lishoa ìlàpẹ́jùbà iṣẹ́. Olurotimi Lishoa ìlàpẹ́jùbà iṣẹ́. Ayé tíjọ́ jíjẹ wẹ́mẹ̀ àrẹ̀yìn. Wọ́n ti ṣọdún níwọ̀dẹ̀ aṣùmọ́dún o. Gbẹ̀dẹ̀lírọ̀ kókó lábàtà ayé ayé ọ̀kalẹ̀. Gbẹ̀dẹ̀lírọ̀ kókó lábàtà àtúwọ́ lọ́ra. Ìka kì í ṣe ayé kan aká Olurotimi. Gbẹ̀dẹ̀lírọ̀ kókó lábàtà àtúwọ́ lọ́ra. Lórí ọ̀yà lórí ọmọwé abọ́ǹkẹ́ ò ní ṣòro jàre. Gbẹ̀dẹ̀lírọ̀ kókó lábàtà àtúwọ́ lọ́ra. Ìlànà pàǹkọ̀ àmẹ́rìgì rẹ̀ jóbi wá tẹ̀lé ẹ̀pẹ́. Gbẹ̀dẹ̀lírọ̀ kókó lábàtà àtúwọ́ lọ́ra. Gbẹ̀dẹ̀lírọ̀ kókó lábàtà wáyáyé ọ̀kalẹ̀. Gbẹ̀dẹ̀lírọ̀ kókó lábàtà àtúwọ́ lọ́ra. Àyájọ́ ìjọ kan bá bí ní sáyé ò ìjọ òre ni. Àyájọ́ ìjọ kan ní bá mo mi ayé ò ìjọ ìdùnnú ni. Ìjọ kan ní ìjọ kan ní iyọ̀ ò lè jọ òbí ọ̀ní jẹ́. Òní ìjọ kejìdínlọ́gbọ̀n oṣù kẹsí ọdún 2024. Ìlípọ́dún márùndínlọ́gọ́ta géré. Kàn án bí ẹnjìníà nurse Olajide Olurotimi ayọ̀ ọ̀dẹ́lẹ̀. Olóríire omi ò wọ lílò ní kó adágọ̀ gọ̀jọ̀gọ̀jọ̀. Ẹ̀kọ́ sáníbà ọ̀ ìpín. Ìjọ òbí rẹ̀ lò ní jẹ́ àdéjọ́ òbí mọ́ lọ. Àṣeyè ló ṣe nínú ayé o. Mi kọ́kàn bẹ́tì sí mi yé sí mi ò mẹ́dá ṣọ́ra mi jẹ́. Ọlájùmọ̀kẹ́ òrèǹté. Olórí kékeré láàfin. Ọmọràn lọ́dọ̀ ayédùn Èkìtì o. Ọmọ ọwọ́ ọmọ ẹkùn. Ọmọ àsìkò torútorú. Ọmọ àsùn sílẹ̀ ẹ̀la o. Ó mojú ọ̀ní kèébí pa. Kọ́dẹ̀ iṣẹ́ ọmọràn lùgbàrà odò Èkìtì kí mo bá relé èyí rẹ̀. Ọmọ òbí ùgbàrà ọmọ ẹlẹ́yẹ iṣẹ́ wẹ́yẹ̀wẹ́yẹ̀ àti dórí òkú. Odò lẹ́gbọ̀nà kan kẹ́yẹ orí òkú rán sun. Ẹ̀kan iṣẹ́ kí n sún jẹ òun ọmọ ní búṣe lọ́nà ùgbàrà o. Tọ́lání Tolúwa làṣẹ àti Olúbíyì. Ìyàn ní kẹ́sì mi gàyẹ́gẹ́ mi àbọ̀ lórérédé. Ẹ̀kí mi yá kí ọkọ rere. Kọ́dẹ̀ ìṣàbà yíyẹ o. Àìkú Olurotimi ti dára lulẹ̀. Ayọ́dẹ̀wù yìí láwùjọ aṣọ ìrẹ́mẹ̀ ẹ̀fàyà ò lágbára Ọlọ́run ọba. Òrèǹté líṣú kí mi gbéra kánmọ́kọ́bò kí mi yára lẹ́yìn bàbá rẹ̀. Mi ò sẹ̀ Èkìtì máa bá a kọ́kọ́ yà sí kàbó kẹ́rẹ́. Èsì mi hàn bí ọtí ò àfàrèmọ̀ kíkì o. Mi ṣe ni mo kàn á kì ọ̀rọ̀ tún kì má kì ọ̀rọ̀ sí òtòrò wọlé lónìí. Ọmọ ọba Dàúnsákì ọmọ Olúbarí. Mo mọ̀wó lẹ̀ forí adé o. Kí mo bá kan dọ́ráyè ló sẹ̀ Èkìtì o. Ìyẹn lọmọ akíjẹfọ̀. Ọmọ agbúrò gùdùgbù sójú odi kárí jẹfọ̀ òun ṣe yáyàn o. Ọmọ atẹran mọ̀ta o. Àdàbàlú kò sí lébàlẹ́ rí igi lódò ọjà kan pupa ọdẹjọ́. Wọ́n ní kọ́mọ títà lébẹ̀ ó kò gún ìfọ́n. Àrèmọ títà lébẹ̀ ó kò jẹ́
méjì takọtabo olóṣùn ta ọ̀run kẹrẹ ọ̀rọ̀ lẹ̀ bàbá òsì o ọmọ òkè rúyọ̀yọ̀ kí mẹ́yà fọ́nà òkè parapọ̀ ọ̀sọ́ra dúta ọmọ àgbàgbà mi èyí gbà mí àgbàgbà fìàfìà alápá ìfàrí ọmọ ọ̀ràn tí ń gbàgbé rẹ̀ ọmọ ilé ó jẹun rèé ọmọ àgbàgbà yòókè kan ṣàgbàgẹ̀rẹ̀ lúlẹ̀rìn gbọ́dọ̀ múṣù títún bá rún ọmọ àjọṣe ẹ̀mí èyí ṣọ́rẹ́ o ọmọ ègbó olúwayé ègbó àdìmúlà ègbó aláṣu gbaragbara jìgbá àjẹyọ àtàjẹsẹ́kù nímú ẹ̀ńjìnì àná lúlẹ̀rìn ọmọ oríire yìí dáadé o ọmọ aṣọ́rò àmọ̀mọ̀ ògèlè yóò kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ òdòdó balẹ̀ orí òta ẹ̀kan jámọ̀mọ̀ ògèlè lọ́yàn o ọmọ ẹlẹ́yẹ yìí ṣe wẹ́yẹ̀wẹ́yẹ̀ lórí ògún ẹ̀ ìṣẹ́yẹ ògbìgbò ẹ̀kan ìṣẹ́yẹ àti òró ìyèrè ọ̀kíngè ìjìwẹ̀lẹ̀ lórí adé èyí ni ilẹ̀yẹ tí ọmọ bàdà ń sákì o ọmọ ajísùnwọ̀n ajíre ni ajíbíjọ́ kété dára bí egbin o ọmọ aláèdè àjígbá ọmọ eléyìí kúnlé àdéwúre kan ń yaṣọ àríṣà òkè jámìlà kémi àríbú ìtolúlé kọ́ ọba dàbí ìtolúlé wà kan yan ọ̀làdìn fẹ́tẹ́rẹ́ o. Engineer Nurse Olajide Olurotimi ayọ̀ ọ̀dẹ́lẹ̀ ẹ̀mí rẹ̀ kan ṣọdún èyí lédè aṣọ ọ̀pọ̀lọpọ̀ o lábẹ́ bó ti wù kọ́ ọpẹ́ láyé tó